aṣọ tí wọ́n máa ń fi ọwọ́ hun. Àwọn ará ìsẹ̀yìn ní orílẹ̀-èdè Nàìjíríà ló bẹ̀rẹ̀ wíwọn aṣọ òkè lọ́dún 1500. Lẹ́yìn tó jẹ́ pé àti ọkùnrin àti obìnrin ló hun, wọ́n sì máa ń fi aṣọ òkè náà dárà lóríṣiríṣi bíi agbádá àti fìlà, ìrókùbá àti gèlè. Aṣọ òkè wá láti àṣà ilẹ̀ Yorùbá bíi ìpínlẹ̀ Kwara. Ọ̀nà tí wọ́n fi ń ṣe aṣọ òkè náà kò yí padà. Bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ náà lọ sì ṣe ń ṣe, bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀nà ìgbàlódé náà ti fi ara hàn lára aṣọ náà díẹ̀. Lẹ́yìn tí ó sì hàn lára bí wọ́n ṣe ń ṣe, bí ó ṣe nípọn àti bí ó ṣe wúwo tẹ́lẹ̀ ti dínkù púpọ̀, tó sì jẹ́ wípé bí kò ṣe wúwo mọ́ yìí, ó ti mu rọrùn fún àwọn ènìyàn láti máa wọ̀ dáadáa. Bí aṣọ òkè ṣe dára tó, ó ní ìgbà àkókò tí ènìyàn lè wọ̀. Oríṣiríṣi àrà ni àwọn tí wọ́n hun aṣọ òkè náà fi ń dá, lẹ́yìn tó sì mú kí àwọn ènìyàn fẹ́ràn rẹ̀ púpọ̀. Oríṣiríṣi aṣọ òkè ló wà. A ní sanyán bàbà aṣọ, aláàrí àti ẹtù, lẹ́yìn tí ó máa ń wá pẹ̀lú oríṣiríṣi àwọ̀ tí wọ́n sì máa ń fi àwọn àwọ̀ oríṣiríṣi tí wọ́n máa ń popọ̀ láti fi ṣe ẹyọ̀ kan ṣoṣo. Wọ́n sì máa ń wo aṣọ òkè pẹ̀lú àwọn aṣọ mìíràn bíi àrán. Nígbà tí a bá sọ̀rọ̀ nípa aṣọ òkè, a máa sọ̀rọ̀ nípa àwọn aṣọ àwọn obìnrin. Obìnrin a máa fi aṣọ òkè rán, bùbá, ìró, gèlè, àti ìgbórun tàbí ìpèlé. Láyé ìsinyìí, àwọn obìnrin mìíràn sì máa ń fi aṣọ òkè rán dábolẹ̀. Wọ́n sì máa ń rán àwọn aṣọ obìnrin pẹ̀lú oríṣiríṣi àwọn aṣọ, kì í ṣe aṣọ òkè nìkan o. Wọ́n lè rán pẹ̀lú àdìrẹ, oríṣiríṣi léèsì àti àǹkárá. Àwọn àkókò tí ẹ lè rí tí àwọn ènìyàn lè wọ aṣọ òkè ni níbi ayẹyẹ ńlá bíi ìgbéyàwó, ayẹyẹ ìsìnkú, ayẹyẹ ọjọ́ ìbí, ayẹyẹ oyè jíjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń gbégún náà máa ń wọ aṣọ òkè, ṣùgbọ́n ẹtù ni àwọn máa ń wọ̀. Ẹni tí ẹ bá rí tí ó bá wọ aṣọ òkè jẹ́ ẹni tí ó fẹ́ràn àṣà ilẹ̀ Yorùbá dáradára.